ó ti yá o ká jíjọ máa gbọ́ ó ti yá o ká jíjọ máa gbọ́ Yorùbá World Media ni mò ń sọ o ó ti yá o ká jíjọ máa gbọ́. wọ́n kì wá nílọ̀ it's not diplomatic ká dárúkọ wọn síta nítorí irú ìlú bẹ́ẹ̀ inú ẹ̀ ò ní dùn tá a bá pariwo it's not diplomatic etiquette so but àwọn ìlú wà nǹkan tí ó mú bàbá sọ wípé ká lọ ṣiṣẹ́ lórí ẹ̀ number one ó jẹ́ àmì wípé àwọn ìlú kan wọ́n fẹ́ wa wọ́n recognize wa then another evidence ni wípé bàbá wa Professor Emeritus Adébánjí Akíntóyè bó ṣe dàgbà tó yẹn his mind is intact and he's not a stupid man. Wọ́n ní àwọn consultants tó pọ̀ lára requirement fún iṣẹ́ tó ń ṣe òun náà ṣe order wípé a ti tó gbé jáde pẹ̀lú ibi tá a dé and lẹ́yìn yẹn ó pọn dandan fún wọn láti ṣe ohun tó ń ṣe yẹn to flag it then that's all. Ẹ ṣeun mo dúpẹ́ fún ìbéèrè èyí tí mo bí léèrè tẹ̀sí dáhùn torí pé Yorùbá ó ní ọmọdé ò ní mọ ẹ̀kọ́ jẹ kí ó má ra lọ́wọ́ ṣe rí àwọn ènìyàn wa tí wọ́n wò wá wọ́n rí wípé ọlọ́gbọ́n onímọ̀ olóye onílàákàyè òun náà ní ìran Yorùbá ó dàbí nígbà tí Awólọ́wọ̀ ń sọ̀rọ̀ ní 1959 ó ní I don't care if Eddie lose the election ó ní but my concern that what I would tell the generation if a man from another man's land rule us in our own land despite the civilization and education before Igbo yẹn nígbà tí Nnamdi Azikiwe tí ó fẹ́ jẹ Western Region ní ilẹ̀ Yorùbá nígbà náà ni ibẹ̀ ni ọ̀rọ̀ Adédìbò Pẹ̀kẹ́lẹ́ Mẹ́ẹ̀sì ibẹ̀ ló ti jáde ìran ọlọ́gbọ́n ni wá ṣe rí àwọn nǹkan wọ̀nyí lóòótọ́ ńlá lè rí àléébù díẹ̀ níbẹ̀ nítorí pé kì í ṣe ohun tí ó yẹ kó bọ́ ta síta kì í ṣe ohun tó yẹ kí àwọn ènìyàn ó rí lásìkò yìí kí sì nìdí ìdí ni wípé àwọn ọmọ wa tí wọ́n wà nílé àwọn èèyàn wa tí wọ́n nífẹ̀ẹ́ ìran Yorùbá ó pọ̀ lọ́pọ̀lọpọ̀ a ní àwọn mídíà láàrin wọn tó yẹ kí á protect image wọn and integrity wọn a rí wípé ìjọba tó wà lóde Nàìjíríà lónìí kì í ṣe ìjọba tó fẹ́ràn Yorùbá ìjọba ọdẹ sọ gbólóhùn kan láàrin sọ pé ẹni tẹ́ bá ti rí tó bá ti ń jà fún Yorùbá nation shoot aside tó bá jẹ́ wípé ìran ọmọ Haúsá ló sọ bẹ́ẹ̀ wọ́n à nípa wọn ṣùgbọ́n pé Yorùbá ló sọ wípé ẹni tẹ́ bá ti rí tó bá ti ń jà fún agitator shoot aside ni káwa ni a tún wá gbélé jáde a gbọ́dọ̀ rántí àwọn tí wọ́n ń bá wa jà fún ìjàngbara tí wọ́n ń bá wa pariwo pé Yorùbá a gbọ́dọ̀ kọ́kọ́ rántí wọn ká tó ṣe ohunkóhun ó ní ibi tó ti gbà kọ Yorùbá World Media lóminú wípé kò yẹ kó lè jáde rárá ó yẹ kó jẹ́ ní tá a máa ṣe ní bòńkẹ́lẹ́ ní bòńkẹ́lẹ́ ní bòńkẹ́lẹ́ ní bòńkẹ́lẹ́ bóyá bàbá wa ń mọ̀lá bóyá wọ́n lè bá mi yànnàná ìdí tí kìíní ṣe bọ́ sódà afẹ́fẹ́ nítorí pé mo mọ̀ wípé ibi tẹ́yìn wà kẹ́ tó dé Nàìjíríà ẹ jẹ́ kí n fàpẹẹrẹ Abẹ́òkìtì rẹ láàrin wa yìí bóyá orí igbó bóyá inú orí àpáta ẹ má gbàgbé pé mo lọ Nàìjíríà ẹ má gbàgbé pé mo lọ bóyá orí Nàìjíríà àpáta Abẹ́òkìtì wà sí Ọmọlúkà ń bẹ́ńbẹ́ àwọn èèyàn jàkàjàkà ń bẹ́ńbẹ́ ẹ má gbàgbé pé mo lọ ní Nàìjíríà ní February tí ò yẹ ká fi kíní tí ò yẹ ká fi dá lágara ibi tí ó ti kọ wá lóminú Yorùbá World Media nìyẹn so mo fẹ́ kẹ́ bá mi yànnàná ìdí tó ṣe bọ́ta ẹ ti sá padà wálé ẹ ti sá padà wálé
ẹ ṣé gan bàbá ẹ ṣe mi, púpọ̀. ẹ ṣé gan bàbá, Ọlọ́run á wà pẹ̀lú yín fún ìbéèrè tẹ́ ẹ béèrè. Mo kàn ń ṣe afẹ́fẹ́ pé èmi gan lọ Nàìjíríà ní February, Muritàlá ni mo dẹ̀ gbà wọlé, Muritàlá náà mo dẹ̀ gbà jáde. Ó ní ilé baba ẹni kì í bọ́ ọmọ lẹ́rù. Ẹni tó ní kán lọ shoot at sight tó bá dánwò pẹ́rẹ́ pé wọ́n bẹ̀rẹ̀ sí ń pa àwọn ọmọ Yorùbá, wọ́n mọ̀ pé àsìkò ti tó láti wo nǹkan tá a fẹ́ ṣe bí nǹkan yẹn ló máa wá ṣẹlẹ̀. Ẹ wá jẹ́ n fún yín ní àpẹẹrẹ. Ibi tá a dé yìí àti mi ò fẹ́ sọ pé a ti ń súnmọ́lé, àmọ́ bí bàbá wa ṣe máa ń sọ, àti ṣílẹ̀kùn. Ẹni tó ti ṣílẹ̀kùn kò kì í ṣe bó ṣe ń súnmọ́lé, ó ti délé, kó kà wọlé ni ló kù. Wọ́n pe ìlú kan ní Norway, gbogbo wa la mọ ìlú yẹn. Wọ́n pe ìlú yẹn ní Norway. Population wọn ò pọ̀. They have about maybe 5 million population. Bẹ̀ ìlú yẹn lówó, kì í ṣe ìsìn lọ ti lówó, wọ́n ti lówó àtijọ́ wá. But wọ́n force wọn. Britain yìí náà ó wà lára àwọn tó force wọn. They forced them to become a nation with Sweden outside of their will. Ní 1814, they merged Norway with Sweden together. Ìgbà tí àsìkò Norway máa tó láti bọ́, wọ́n bẹ̀rẹ̀ sí build consulate káàkiri the whole world pé ẹ recognize wa pé èèyàn náà ni wá, àdáwà àdẹ̀dá yàtọ̀, bó tilẹ̀ ṣe pé aláwọ̀ funfun kan náà ni wá, Norway and Sweden, àdáwà àwà láyé ara wa. And nǹkan tó gbẹ̀yìn ẹ̀ ní 1905 ni pé just because of that action, Norway àti Sweden wọ́n pín ní 1905. Òpẹ́ 1900 ni wọ́n ṣe amalgamation the southern Nigeria tọ́dẹ̀ ní northern Nigeria. 1914 ló ṣe amalgamation both north and south. Nigeria gan is an illegal entity. The so-called Nigeria tá à ń gbé sórí is an illegal entity a dẹ̀ lè sọ anywhere. And the reason is because àwa kọ́ la dá Nigeria sílẹ̀. Àwọn baba ńlá baba wa kọ́ ló dá Nigeria sílẹ̀. Nigeria is a product of fraud. We are only legitimizing that fraud. The real identity, the real owners of Nigeria are the indigenous nationality that makes Nigeria. And where that fraud is being perpetuated, wọ́n tún jẹ́ ká kọ agreement tó máa bind wa together. Let us come down and sit down and decide how we want to live together, govern ourselves, and write our own laws. Wọ́n gbà. Wọ́n wá gbé nǹkan lé wa lọ́wọ́, wọ́n ní constitution. That constitution has no, I wasn't part of it, but the constitution lied against itself that I and my fathers were part of it, which is a lie. So ìdí tá a ṣe gbélé síta ni pé is to flag off our identity of who we are. Táwọn ọmọ Yorùbá tó bá ti lọ ṣe mèremère ní òkè òkun, àwọn àgbè pé Nàìjíríà ló ṣe. There's nothing like Nigeria. People who know the real meaning of Nigeria would not want to associate themselves with Nigeria because it is a derogatory word that became Nigeria. It's nigger area. And ṣe nigger now. So àwọn la fi wò pé àsìkò ti tó láti flag ẹ̀ ń sìn. Bóyá ilé ló máa wá di pé Ọlọ́run máa fún wa ní ilẹ̀ wa ká wọ̀. A dẹ̀ tún ní káwọn èèyàn bẹ̀rẹ̀ sí ná owó wa. Táwọn èèyàn bá bẹ̀rẹ̀ sí ná owó wa, the world has gone digital today. Àwọn tó ṣe Bitcoin, ẹnìkan tó ní 4 Bitcoin, ó fi ra pizza. But 1 Bitcoin today can build you 2 houses if care is not taken. Ìgbà tí Bitcoin máa jáde, wọ́n bàjà
they fought too vehemently. The world cannot have an alternative currency. It is only a legitimate government that can have currency. Meanwhile, currency tá ń lò nílé ayé yìí is a fake because it's a paper, ordinary tissue paper ni. The day the world crashes, la máa mọ̀ pé there is nothing behind it. But somebody went ahead and do Bitcoin. As of this week, one Bitcoin is now worth over $120,000. Just one Bitcoin. Ẹni tó bá ní 5 Bitcoin or 10 láyé àtijọ́ tó yìí keep well is now automatically a millionaire. Now, even the world president, Donald Trump, he recognizes it. Some countries, they use it. So, tá a bá bẹ̀rẹ̀, most of the things tó ń ṣe wá ìbẹ̀rù tó ń ṣe wá. Adẹ̀tí ní káwọn ọmọ Yorùbá kọ́ ní ìgboyà. In Nigeria today, it is illegal for any group other than the police or the army to have AK-47. But some farmers, some herdsmen can carry AK-47. Òfin wo ló fún wọn ní authority yẹn? And since they've been carrying it, the military have been having meeting with them, governors have been having meeting with them, chairmen have been having meeting with them. Kò dẹ̀ sí nǹkan tó ṣẹlẹ̀. The same Nigeria yìí náà ni. So what we are now saying ni pé a fẹ́ dá wà lọ́tọ̀ láyé ara wa. Let us begin to introduce all these things starting. Currency-wise, has been ready for over 3 years. The issue of this passport has been in the back burner for over 3 years. And the cabinet introduced them, sí àwọn èèyàn wa díẹ̀. Àti àwọn nǹkan tí Ọlọ́run bá gbé lé wa lọ́wọ́ tá mọ̀ pé within the ambit of the law, kò rú òfin nǹkan tá à ń ṣe, kò rú òfin. Under the international law, it is not illegal. Àmọ́ a ní ká máa fi ọgbọgbọ́n ṣe bẹ́ẹ̀ ṣe sọ pé kó máa lọ kó bá àwọn tó wà nílé. Àmọ́ ibìkan ló máa já sí. Máa já sí mi, máa gbé sí ẹ̀kúnlé mi, ibìkan ló máa já sí. So tá a bá bẹ̀rẹ̀ sí introduce yẹn, àmọ́ ọjọ́ tá a fẹ́ wá ní a fẹ́ ja intellectual fight. It's part of our intellectual pursuit. Adẹ̀ ń gbé síta pé kọ́lọ́run fi fún wa ṣe ni. And enthusiasm tá a dẹ̀ ti rí lára àwọn èèyàn wa, I think is very encouraging. The only thing is to encourage it more. Ẹ ṣé gan. Ẹ ṣeun, ẹ jẹ́ kí n dá padà sí ọ̀dọ̀ Ajé Akunyara. Àmọ́ kí n tó lọ, mo ní ìbéèrè kan tí mo fẹ́ bi tó jẹ́ ìbéèrè tí ó last nínú àwọn ọ̀rọ̀ tí ẹ sọ. Ẹ mention Sweden. Ẹ dẹ̀ sọ wípé àwọn ń build consulate wọn káàkiri ìlú. Norway ló ń build consulate. Norway káàkiri ìlú láti mọ̀ wọ́n ní tí wọ́n ń ṣe nìyẹn. Pẹ̀lú ipò igbákejì fún bàbá Ajé Akíntóyè, ọ̀nà mélòó àbí kí ni ìgbìyànjú tiyín náà láti rí wípé ìran Yorùbá náà ní àwọn ibùgbé dídánimọ̀ ní àwọn orílẹ̀-èdè tí àwọn wọ̀nyí bí orílẹ̀-èdè, kí ni èròǹgbà yín lórí ẹ̀? Because eléyìí lóòótọ́ ó tún máa ń jẹ́ kí ó tètè yá láti lọ náà ni. Kí ni ìgbìyànjú yín lórí ẹ̀? Iṣẹ́ wà lórí ẹ̀. A ní expert ní diplomatic service tó dẹ̀ ń advice wa, tó dẹ̀ ń ṣiṣẹ́ lé lórí. It's not illegal to have a consulate. Yorùbá pọ̀ káàkiri. You can have your consulate. You don't need to have your country. You can provide consular service for citizens of your country. Bí Yorùbá ṣe tóbi tó, a lè ní consulate. Ìkan náà àwọn bàbá wa wọ́n bẹ̀rẹ̀ project yẹn gbà kan, but one way or another project yẹn ò lọ bó ṣe yẹ kó rí. Àwọn professionals were there looking into it on how to provide consular service for àwọn èèyàn wa. That consular service is still going on because àwọn ẹlòmíì they run into trouble wherever they are. Even ní ìlú ọba tá a wà níbí, they still provide consular service for them.
àti rí àwọn tó ti fẹ́ deport, and we stepped in as Yoruba, not as Nigeria, to say you cannot. This is a Yoruba person, and we want to take the case up. Adegba lawyer fún wọn, ade support wọn, their case we are heard, and their so nǹkan tá gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ, a kò máa gbìyànjú kí irú sáfíìsì yẹn ó lè wà káàkiri most countries táwọn èèyàn wá pọ̀ sí, and especially in Northern Africa, especially places like Libya that have shaky government, tó jẹ́ pé àwọn nǹkan burúkú ṣẹlẹ̀ sí àwọn èèyàn wa. A lot of people die in the desert. Those things we are trying to stop. The only way we can effectively stop it is tabagba ilẹ̀ wa lẹ́ni. It will be easier for us to do all those things. But like by ilẹ̀ wa, we will just continue to do it with the strength to learn fún wa. But tabati ní ìlú wa, resources máa wà to be able to prosecute all those kind of projects very easily. So ìyẹn jẹ́ àwọn nǹkan tí mo lè sọ. Ẹ ṣeun, ẹ jẹ́ kí n dá padà sí ọ̀dọ̀ IGR kí àwọn ẹ̀fọ́ mi gbà. Ẹ ṣe gan ni, ẹ ṣeun. Ẹ ṣé mo dúpẹ́ bàbá wa Ọmọborí Owó. Mo kí gbogbo lílẹ̀ fún sí pé ẹ kú ìjókòó. Mo dẹ̀ kí àwọn tó wà lórí YouTube wa torí pé mo wo láti òkè délẹ̀. Wọ́n ń kí yín kú iṣẹ́ takuntakun ni. Wọ́n ń kí yín, wọ́n ní ẹ kú iṣẹ́ takuntakun. Àwọn míì sọ pé báwo làwọn ṣe máa gba passport wọn. Èmi á wá fẹ́ béèrè question yìí torí àwọn tó sọ bẹ́ẹ̀ wọ́n ti pọ̀ bíi mélòó kan pé báwo làwọn ṣe fẹ́ gba passport. Ẹ fún wọn ní nọ́mbà tí wọ́n lè pè àbí ṣé orí website ló máa lọ ni àbí nọ́mbà ló máa pè ni. Torí àní fẹ́ kẹ́ máa ṣàlàyé in details ní bíbá nítorí àìmọ̀. Ọ̀tá wà nú ọ̀rẹ́, ọ̀rẹ́ wà nú ọ̀tá, wọn kọ́ máa fi tí kọ̀ọ̀kan tá a bá fẹ́ sọ. Ṣé orí website ló máa lọ àbí any specific number tẹ́ máa fún wọn? Website wise just to verify the passport. A lè fún wọn ní website ló máa lọ. Okay. Now, ṣé nọ́mbà? Right. Bishop máa fún wọn ní nọ́mbà. Okay. Mi ò mọ̀ bóyá arákùnrin bóyá wọ́n ní nǹkan tó fẹ́ sọ sí àwọn ọ̀rọ̀ tá a ti ń sọ bọ̀. Bishop máa fún wọn ní details bó ṣe lè. Okay, ṣé ẹnì kẹta wa tó wọlé àlejò wa kẹta? Bẹ́ẹ̀ni. Ọ̀hún dẹ̀ ẹ jẹ́ kó bá wa gbójú jáde kí ẹ kó wọn introduce ara wọn torí mi ò ní orúkọ wọn lẹ̀ ń bí. Arákùnrin Ṣèyí wọ́n wà ń tà so bẹ̀ wọ́n lè agbóhùn wọn lẹ́ǹkan. Arákùnrin Ṣèyí ṣé kìí ṣe Ṣèyí Mákindé ṣá? Mi kì í ṣe Ṣèyí Mákindé. Èmi náà ní Ṣèyí Mákindé kan tó ń ṣiṣẹ́ fún mi ní Zambati so. Arákùnrin Ṣèyí ẹ bá wa gbójú jáde kí ẹ kí gbogbo Iléṣà tí ẹ bá wà ń bẹ̀. Bóyá wọ́n busy. Bóyá wọ́n busy tẹ́ bá ti wà ń bẹ̀ ẹ jẹ́ ká kàn sí wa. Tí ẹ bá ní ìbéèrè wọn tó wà nínú ilé ẹ lè nawọ́ sókè kí ẹ béèrè. Kò ń ṣe àwọn ẹ mọ̀ pé wákàtí ẹ fẹ́ gbọ́ nǹkan kan. Wákàtí 3 ní Yorùbá World Media lọ fi interview òun bàbá wa yìí tá a fà tó tóra wọn tá a béèrè tá a tẹ́ra wa lọ́rùn. So tá ẹ̀ bá rẹ́ni tó nawọ́ sókè nínú bíbá yìí ó jẹ́ pé wọ́n ti béèrè ìbéèrè tó tẹ́ wa lọ́rùn nìyẹn. Tó bá jẹ́ pé wọ́n ní ìbéèrè míì lẹ́yìn ìgbà tá a ṣe meeting tí àwọn èèyàn ti ń pè wọ́n tí wọ́n ti ń béèrè torí di àárọ̀ yìí lọ́wọ́ èèyàn sì ń béèrè lọ́n béèrè ìbéèrè lọ́wọ́ mi pé báwo la ṣe fẹ́ gbà mú ni màá sọ ẹ lọ wo Yorùbá World Media mo dẹ̀ ti ń sẹ̀ǹdẹ̀ sí wọn bẹ́ẹ̀ ṣe rí i pé mo ṣe mú fóònù dání yẹn mò ń sẹ̀ǹdẹ̀ sí wọn tó yẹ kí n sẹ̀ǹdẹ̀ sí. Tí ẹ bá ní ìbéèrè ọ̀wá tá a wà ń lé ẹ bá wa nawọ́ sókè kẹ́ béèrè ìbéèrè lọ́wọ́ wa. Tí ò bá sí béèrè máa wọ ọwọ́ wa lókè mo fẹ́ béèrè ìbéèrè kan lọ́wọ́ bàbá wa Adésínà. Ẹ ṣe wọ́n sọ wípé bóyá ẹ ṣe bínú bóyá kí ẹ tún béèrè ìbéèrè yín. Arákùnrin Adéníyì Túndé mo ti yànnàná ọ̀rọ̀ yìí mo rí i pé bóyá ẹ tún ṣẹ̀ṣẹ̀ join wa ni ẹ tún béèrè ìbéèrè míì náà bẹ́ẹ̀ kan náà. Ohun tí mo sọ ni wípé gẹ́gẹ́ bí àwọn bàbá wa gẹ́gẹ́ bí tí wọ́n sọ ni wípé ìwé ìrìnnà yìí yóò wà fún gbogbo wa pátápátá kò wà fún wa ó wà fún àwọn tí wọ́n ń bá wa lọ ṣe ìdúnàdúrà wípé a fẹ́ kúrò ní abẹ́ Nàìjíríà ẹ wá gbà wá tọwọ́ tẹsẹ̀ ẹ ṣùgbà wa ẹ ràn wá lọ́wọ́
àmọ́ a ní lọ síbẹ̀ láti lọ fi ẹnu lásán ṣàlàyé fún wọn, a lọ síbẹ̀ láti mú àwọn ẹ̀rí kan dání wípé àwọn nǹkan báyìí, àwọn nǹkan báyìí, òun náà ni àwa náà ti ṣe, òun láti ní lọ́wọ́ tá a fẹ́ fi lọ, òun ló wà fún. Àwọn tí wọ́n sì ní ẹ̀tọ́ láti lo ìwé bẹ́ẹ̀ fi rìnnà, òun náà ni àwọn tí wọ́n ń bá wa ṣe àwọn iṣẹ́ wọ̀nyí káàkiri, kì í ṣe fún èmi ọmọ borí owó, kì í ṣe fún ẹ̀yin tí ẹ ń béèrè béèrè. Ṣùgbọ́n lábẹ́ bó ti wulẹ̀ kó rí, ẹ̀yin tẹ́ ń béèrè náà ní ẹ̀tọ́ láti gbà á láti fi pamọ́, nítorí pé owó tẹ́ ẹ bá san náà ni wọn yóò fi máa ṣe ń tà mọ́ sí diplomatic expense tí wọ́n ń ná. Ṣùgbọ́n kì í ṣe ń tẹ́ gbà lónìí tẹ́ wàá sọ wípé airport yá lọ́la ẹ fẹ́ lọ fi Yorùbá nation passport fi rìn, wọ́n ó ju yín sí gbàgà o. Mo rò pé ó yé yín, ṣùgbọ́n ẹ lè ní àsìn tí a mọ̀ sí indigenous identification, pé èmi náà ní ìwé ìrìnnà ọmọ Yorùbá, èmi náà Yorùbá ni mí, pé ọmọ Yorùbá ni yín, ẹ lè ní bẹ́ẹ̀. Ìtumọ̀ ohun tó wà fún nìyẹn. Ṣùgbọ́n yóò padà wá wúlò, torí pé lèyí ti túmọ̀ sí wípé òǹgbẹ Yorùbá nation ti ń gbẹ gbogbo wa, á sì padà lọ. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ tá a wà báyìí, àti lè lò ó, a kàn nílẹ̀ wípé bó bá ti yá a lè lò ó ni. Mo dẹ̀ ṣàlàyé lẹ́ẹ̀kan wípé ó dáa bá a ṣe nísìnyí nípamọ́, nítorí wípé bí ìjọba Nàìjíríà bá gbógun ti àwọn tí wọ́n ń bá wa rìnnà, tán bá sọ wípé àwọn gbẹ́sẹ̀ lé ìwé ìrìnnà wọn, wọ́n lè lo eléyìí láti lè fi rìn kúrò níbi tí wọ́n bá wà sí ìlú tí a bá ti lọ ṣe